ọba o bẹti ma ṣe niyẹn ọlọrun mustapha o bẹti ma ṣe niyẹn ẹ ti ṣe yìí o àmọ pẹ wa bẹti ma ṣe niyẹn ọlọrun ṣe bí ọba o bẹti ma ṣe niyẹn ọlọrun mustapha o bẹti ma ṣe niyẹn ẹ ti ṣe yìí o àmọ pẹ wa. Ọlọ́run ṣe bí ọba ee bẹti ma ṣe nìyẹn ọlọ́run mustapha ee bẹti ma ṣe nìyẹn ẹ ti ṣe yìí o àmọ pẹ wa ee. Bẹti ma ṣe nìyẹn ọlọ́run ṣe bí ọba o bẹti ma ṣe nìyẹn ọlọ́run mustapha o bẹti ma ṣe nìyẹn. Aláboyún bíbí wẹ́rẹ́ bẹ́ẹ̀tì má ṣe nìyẹn tó ń ṣàgàndọ́ lọ́mọ bẹ́ẹ̀tì má ṣe nìyẹn tàfọ́jú fi ń ríran bẹ́ẹ̀tì má ṣe nìyẹn tẹ má rán lára dá bẹ́ẹ̀tì má ṣe nìyẹn bẹ́ńjí òkú dìde bẹ́ẹ̀tì má ṣe nìyẹn ẹni tí oríṣẹ́ ń ríṣẹ́ bẹ́ẹ̀tì má ṣe nìyẹn ẹ ti ṣe yìí o àmọ pẹ wa bẹ́ẹ̀tì má ṣe nìyẹn. Ọlọ́run ṣe bí ọba o bẹ́ẹ̀tì má ṣe nìyẹn ọlọ́run mustapha o bẹ́ẹ̀tì má ṣe nìyẹn ẹ ti ṣe yìí o àmọ pẹ wa. Bẹ́ẹ̀tì má ṣe nìyẹn ọlọ́run ṣe bí ọba o bẹ́ẹ̀tì má ṣe nìyẹn ọlọ́run mustapha bẹ́ẹ̀tì má ṣe nìyẹn ẹ ti ṣe yìí o àmọ pẹ wa. Bẹ́ẹ̀tì má ṣe nìyẹn ọlọ́run ṣe bí ọba o bẹ́ẹ̀tì má ṣe nìyẹn. Ìgbàgbọ́ rẹ ló nílò ló nílò ló nílò tó bá ti ní gbàgbọ́ wàríre olúwa ọlọ́run mustapha o ò ń ṣe bẹbẹ láyé àwa kò yí padà rí o ò ń ṣe bẹbẹ láyé àwa bẹ́ẹ̀tì má ṣe nìyẹn ọlọ́run ṣe bí ọba o bẹ́ẹ̀tì má ṣe nìyẹn ọlọ́run mustapha bẹ́ẹ̀tì má ṣe nìyẹn ẹ ti ṣe yìí o àmọ pẹ wa. Bẹ́ẹ̀tì má ṣe nìyẹn ọlọ́run ṣe bí ọba o bẹ́ẹ̀tì má ṣe nìyẹn ọlọ́run mustapha.